bẹ́ẹ̀ bú ọ̀wọ́ àwágbọ̀ wá ní ìdí wọn mọ́ oríṣi ẹ̀wọ̀n wá ní àpúrúfà àti gba àpúrúfà o ibi máa ń lọ nìyẹn àti gba àpúrúfà. ìyá ti tó gẹ́ enough is enough. British padà nígbà tó gbọ́ òdodo ọ̀rọ̀ ní United. báyìí ni àwọn ọmọ Yorùbá Àjìjàgbara la ṣe ń ṣe house to house awareness à ń jẹ́ kí àwọn èèyàn wá mọ bí ó ṣe ń lọ láti bọ́ ní oko ẹrú. Enough is enough, àsìkò ti tó, ẹ jẹ́ kí a jí ká má sùn. Ẹ̀yin náà rí bí gbogbo nǹkan ṣe rí, ẹ̀yin náà rí bí gbogbo nǹkan ṣe rí, kò sóúnjẹ, kò sí iná, kò sómi, kò séèyàn gidi gan nílùú Nàìjíríà. Gbogbo àwa tá a wà ń bẹ̀ fake ni ní wọ́n Nàìjíríà, àwa tá a wà ní wọ́n Nàìjíríà is fake, wọ́n Nàìjíríà is fraud, wọ́n Nàìjíríà gbájú ẹ̀ akànyànra wa jẹ ní location 419 ni. Báwo ni a ṣe wá lè ṣe tí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ó fi lè dáa ní pé kí àwọn ọmọ Yorùbá kí a gba òmìnira, ká dá dúró, kí a dá dúró ní orílẹ̀-èdè, ká má wà pẹ̀lú àwọn ẹ̀yà mímọ́. Ẹ jẹ́ ká jí ká má sùn, àsìkò ti tó láti jẹ́ kí a jí ká má sùn. Ẹ ti rí, enough is enough. Ẹ ti rí, àwọn ọmọ Yorùbá Àjìjàgbara à ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀ láti jẹ́ kí wọ́n mọ bó ṣe ń lọ. Òun ló lè bá wa gbọ́n ìyá wa dànù, òun nìkan náà ló lè ṣe, kò sí nǹkan míì tó lè ṣe. A kàn ń parọ́ fúnra wa ní location 419 ni. Ẹ̀yin náà wò, àwọn Haúsá ní 19 states, àwa ní 6 states. Ṣé ẹ rí pé yàtọ̀ wà ń bẹ̀ ni? Ṣé ẹ̀yin ò ẹ̀ ronú ni? Ṣé ẹ̀ ronú ni? Kẹ́ ẹ máa dìbò, ẹ̀ lè win ni wọn. Àwọn àgbàlagbà yín tẹ̀ tì síwájú, àwọn ń rí owó, wọn lè kú fún yín. Ẹ kàn fìyà jẹra yín lásán ni. Àwọn àgbàlagbà yín tẹ̀ tì síwájú, àwọn ń rí owó, wọn lè sọ̀rọ̀. Àwọn ń tọ́jú fámìlì wọn, wọ́n ń tọ́jú fámìlì wọn. Ṣé báyìí tá bá wá kú, tá bá fi ilé ayé sílẹ̀, ṣé inú ìyà yìí náà la fẹ́ fi àwọn ọmọ wa sí? Ṣé inú ìyà yìí náà la fẹ́ fi àwọn ọmọ wa sí? Ẹ jẹ́ ká jí dìde, àsìkò ti tó, kò ní gbọ̀dálẹ̀. Àmì àṣẹ. Eléyìí kí n sọ̀rọ̀ ẹ̀sìn tó bá wù ẹ́ ló lè sìn, o bá sí Christian, o bá sí Muslim, eléyìí ò sọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ eléyìí ni pé kí rọrùn dé bá wa nínú ìlú wa, kí rọrùn dé bá wa, kí a má yanra wa jẹ mọ́, kí a má lọ́wọ́ agbára fúnra wa mọ́. Ẹ jẹ́ ká jí ká má sùn, àsìkò ti tó. Ẹ má jẹ́ kí káwọn APC, PDP wọ́n kàn ń parọ́ fún wa ni. Tá bá ní APC la fẹ́ ṣe, PDP la fẹ́ ṣe, any party in Nigeria fraud ni wọ́n. Kò sí ẹgbẹ́ tó wà ní Nàìjíríà yìí tó bá ti jẹ́ pé wọ́n Nàìjíríà ló ṣì wà fún, fraud ni wọ́n. Ṣó ti yé? Oòduà gbé wa kò ní gbọ́dálẹ̀ o. Ẹ jẹ́ ká dìde láti bọ́ lóko ẹrú. Enough is enough. Àwọn ọmọ Yorùbá Àjìjàgbara, ọ̀tà kú àwáyé, àsìkò ti tó láti bọ́ lóko ẹrú.